Ya la di o mo se a be jawe kan ni eti aba mi o kare o se se awa ye iwa wo ro mude ni lo sele oju orun se wa n po ri bayi o se se awa ye aye ni mo rese temi o sese modo awo ye mo awon eri mi la lanu o lo so ro fe leyin ko ni pale mode mode wera wera bi je le mode wera wera bi je owuro mode papa ba bi je jale ta iko po iwo tun ni arogbo de o se se le de be de mo so fun ko de da fun isiku ro ni sori ile aye ro ni da ki lo de da ran se ku si mi bayi o mo ni oro akoko da bi dabi adape yen ni ki lo de dan ran se ku si mi bayi so fe ku ni o da mi lo du ko fe ku oyi gboro o fe I don't want peace I want problems always so wa ni lo ni emi na ji sai na ku ta giri ejo were be to ni bi ka gbagbara bo no ni tori mi o ni lo mo o mo ni o tere mi le go ni ko ni ba adon ku o fan wudi ti fun mi ti ele ti ni ko mi leye o se se ko se olenu won ni mo da la pa mo mo ro ni bo ko bi ala pa mo le gbagbara do adi ba ku alage mo aye ala je mo ro eyin o lo ku o ga se pa gbagbara o ya ko do mi e ba tun ede ko wa lo I could have a killer lo awon ko wa to san lo lati nu wa many many were wa nle